And also, the drum is still very synonymous to our culture and tradition in Ife. The Àtìbà people, where Ayan Agalu existed and lived thousands of years ago, is still in Ife. And every year we celebrate the festival of Ayan Agalu. Ayan Agalu is synonymous to drum. It connotes happiness, it connotes a lot of things. And that's why I don't joke with the festival as Arole Oduduwa. Ó mú ìdùnnú, ayọ̀ àti oríire. Torí láti kékeré ni mo ti máa ń lùlù. Mo dẹ̀ ti fẹ́ràn ìlù lílù. Tí n bá lórí ọ̀fẹ́ àti àǹfààní, tí n bá lùlù dáadáa sí á mọ́ mi lọ́wọ́. Ṣùgbọ́n torí pé mi ò ní orí ọ̀fẹ́ àti kékeré mo fẹ́ràn orin kíkọ àti ìlù lílù. Àti kékeré ni mo dẹ̀ ti rọ̀ mọ́ gbogbo nǹkan tó jọ mọ́ ìtàn Ayan Agalu àti bí a ṣe ń ṣe ọdún ẹ̀ lótú Ifẹ̀. Nígbà tí Ọlọ́run gbé mi lórí ìtẹ́ mo ní màá wá gbé ga ju bí a ṣe máa ń ṣe lọ lótú Ifẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọdún Ayan Agalu ó bá wa láyé, ó bá wa láyé. Ayọ̀ wa máa máa kún ni, ijó la máa máa jó, ayọ̀ la máa máa yọ̀. Àní rí ìbànújẹ́ o, dúpẹ́ Ọlọ́run.